ẹ̀yin ọmọ Yorùbá mo fẹ́ kẹ́ ẹ bá mi wo fídíò ẹ wo bọ́n ṣe ń pàṣì Tinubu ẹ wo bọ́n ṣe ń fi ọwọ́ tì lẹ́yìn kò lè dá dúró wọ́n kìlọ̀ fún títí wọ́n wí fún pé kó lọ tọ́jú ara rẹ̀ párárí òòyá wípé kó lọ tọ́jú ẹ̀ tiẹ̀ ó ní rárá ó lóun ò gbọ́ àwọn ọmọ yàn mo kú jẹ́rìí ọmọ mọ̀kúnnù ẹ̀bẹ́ rẹ̀ ó di tán kan fún Jagaban tí dùn Jagaban tó ń dùn tó fẹ́ ṣubú wọ́n ní kó wú lọ kó lọ tẹ́bọ̀ wálé wọ́n ní kó wú lọ kó wú bọ̀ kó lọ tẹ́ lọ sọ́hún kó wá tẹ́bọ̀ nígbà tójú rẹ̀ bá já tí wọn bá gbébò fún mọ́ ṣe borí ń ta ni wọn tí mọ̀ wọ́n kìlọ̀ fún títí 30 years lákòókò ní Awólọ́wọ̀ 30 years lẹ́ẹ̀kejì sí Abíọ́lá òun lẹ́ẹ̀kejì 30 years sí ti Alábíọ́lá sí ti tiẹ̀ òun lẹ́ẹ̀kẹta tí wọ́n gbéjọba sílẹ̀ kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ wọ́n ní títorí ẹ̀ padà wá ìgbà tí wọ́n gbéjọba fáwọ́lọ́wọ́ Awólọ́wọ̀ ìgbà tí wọ́n ṣe wọ́n dẹ́ Yorùbá nation sílẹ̀ o Abíọ́lá náà torí pé wọ́n gbéjọba fún kò padà dán Yorùbá nation wọ́n tó pa ní o Tinubu náà lẹ́lẹ́kẹta o wọ́n ní kó wú lọ kó wú bọ̀ kó tẹ́ lọ kó tẹ́ bọ̀ orí